nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́run bá fún wa ní àwọn ìkan mẹ́rin kan tó jẹ́ pé àwọn ìpìlẹ̀ mẹ́rin tí wọ́n gbìyànjú púpọ̀ nínú ẹ̀sìn. Tọ́lọ́run ọba mi sì kẹ́ oníkálukú, tọ́lọ́run ọba mi fún wọn ní ọlọ́tọ̀ọ̀tọ̀. Nínú àwọn ìkan náà, Abáwọ̀ àgbà ni Mahad kọ́lọ́run ọba ní kẹwàá. Ìkan kan ni wọ́n tọ́lọ́run ọba mi fi sọ́wọ́ kalẹ̀ sílùú Ìbàdàn. Bàbá wa Sheikh Adam ní agége ìkan kan ni wọ́n, àwọn wà ní agége. Bàbá wa Sheikh Amali Dín Adam ìkan ńlá kan ni wọ́n tọ́lọ́run ọba pé kí wọ́n gúnlẹ̀ sí ìlú Ìlọrin. Bàbá wa Sheikh Abdulbaki Muhammad rahimahumullah jami'an àwọn wà ní ìlú Wo. Àwọn bàbá yìí wọ́n bára wọn lò pẹ̀lú ìfẹ́, wọ́n bára wọn lò pẹ̀lú ẹ̀kọ́, wọ́n bára wọn lò pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run ó lẹ́ fi bára wọn lò. Àwọn gbọ́ lórí social media láàrin ọ̀sẹ̀ yìí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kẹ́ nípa àwọn bàbá yìí pàtàkì jùlọ Sheikh Abdulbaki Muhammad rahimahullah ta'ala. Bàbá wa olùkọ́ àgbà, bàbá tí Ọlọ́run bá ní kàyẹ, bàbá tí wọ́n ṣiṣẹ́. Tọ́lọ́run ọba mi dẹ̀ tó fi hàn wá pé iṣẹ́ tó ṣe ànímú gbàṣẹ́. Ọ̀wà nínábì sọ Ọlọ́run alẹ́yìn wọ́sẹ́là tí ànábì sọ nínú hadithu àbí ìwẹ́ra kọ́lọ́run ló bá nìkẹ́. Ànábì ní tí ọmọ ìdí ènìyàn tó bá ilé ti kú gbogbo nǹkan náà yóò dúró. Ó ní ìdá mẹ́ta bínú Adam ǹkọ́tọ̀ ànihu amẹ́lihu ìlà ní ìsàlẹ̀ iṣẹ́ rẹ̀ bílọ bíbọ̀ yóò dúró àfi nǹkan mẹ́ta ládàrí ó máa gbà nínú sáré. Nǹkan lákọ̀ọ́kọ́ sọ́dàkọ́ ti ń járìyà iṣẹ́ tó ṣe sáárà tó ṣe tó wá ń lọ gbére lẹ́yìn gbòógbò láyé. Ọba olùkọ́ àgbà alhamdulillah bàbá dá mọ́dírẹ́sà islam dì wọ́n dálẹ̀. Ilé kéwọ́n náà sì ń lọ ó ń lo òpin sí gbogbo ìpàdé. Ládàá ilé kéwọ́n náà gbogbo ìbámá ti ń pààrà fi kọ̀ọ̀kan nínú ilé kéwọ́n náà wọ́n ó mọ ọkọ́ fún àbáwọn olùkọ́ àgbà nínú sáré. Ẹlẹ́ẹ̀kejì àwọn ìlmi yóò dá fa òbí àbí ìmọ̀ tíyẹn bá fi kọ́ yàn. Gbogbo ìbámá ti ń lo mímọ̀ tíyẹn fi kọ́ yàn yẹn ládàá rẹ̀ ó mọ báyàn nínú sáré. Ẹ wá wo adúrú àwọn èèyàn tí àbáwọn olùkọ́ àgbà Sheikh Muhammad Abdulbaki rahimahullah tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ gbogbo ìbámá ti ń lo mímọ̀ yẹn ládàá yẹn ó mọ bá wọn nínú sáré. Ọ̀wọ́lẹ̀ dì ń sọ́ọ́lẹ̀ hìn yẹ́dì ọ̀lẹ́ àbí ọmọ dáadáa tí yẹn filẹ̀ láyé tó wá ń ṣe dáadáa lẹ́yìn èèyàn. Ọlọ́run kí àbá olùkọ́ àgbà gbogbo ọmọ tí wọ́n bí gbogbo wọn ní ẹ̀yà dáadáa, gbogbo wọn lè yẹn dáadáa, gbogbo wọn ni wọ́n di ojú ọ̀nà àbá olùkọ́ àgbà ni wọ́n dì mú pé ojú ọ̀nà bàbá yìí tó ṣe pé ó dúró lórí alkitabu wa sunna a ní fi sílẹ̀. Eléyìí tó ní fàárì a ní bùkátà sí ká máa pìtà tí ó máa dá wàhálà lẹ̀, a ní bùkátà sí ká máa sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ti lọ. Àwọn ti lọ a máa ṣàdúrà fún wọn ni pé kọ́lọ́run ọba bá ní ṣe àlékún òkè àti ìgbẹ́ fún wọn. Ká wá máa pìtà ká máa ṣèwádìí ká máa fẹnu ẹ̀gàn kan àwọn kan nínú àwọn bàbá yìí a lè gbà á. Kì í wá sọ̀rọ̀ abolùkọ́ àgbà nìkan nínú àwọn èèkàn tá a sọ yìí àbáwọn sàhábà nẹ́bí sọ̀rọ̀ lọ́ ẹni tó bá fi ẹnu ẹ̀gàn kan wọn á da padà fún. Wọ́n béèrè ìbéèrè ni pé kí ni orípa bàbá orípa wọn pọ̀ nǹkan mẹ́nu bá díẹ̀ nínú orípa bàbá olùkọ́ àgbà nílùú Wo kọ́lọ́run bá ní kẹwọ̀n. Aláwọ̀kọ́ ńbẹ bàbá rí ọmọ bí àwọn ọmọ tí wọ́n yẹjú dáadáa tó ṣe pé ìkọ̀ọ̀kan nínú wọn èèkàn ni òkè ni mímọ̀ ni kò sí nǹkan amúnú wọn tá a ní mọ̀ pé eléyìí oní mímọ̀ lélẹ́yìí. Kèwá sí onímọ̀ tí ó máa ṣe bálabàla bí kò ṣe pé onímọ̀ àti ọlọ́run àti ti ànábì sọ ọlọ́run wà lè gbọ̀nsẹ̀ lọ. Pòfẹ́sọ̀ Kédìmù Bẹ́ńdẹ̀ tó ṣe pé àìlímọ̀nù àlàní onímọ̀ tó ṣe pé gbogbo ayé ni wọ́n ti mọ̀ wá. Níbi ká sọ lóbi àròbí yá yìí ọ̀gá ni wọ́n jẹ́ ń bẹ̀. Níbi ká lọ ládàbí ọ̀gá ni wọ́n jẹ́ ń bẹ̀. Kò sẹ́ńtì ò máa pòfẹ́sọ̀ Kédìmù pẹ̀lú ìtẹ́ríba wọn. Àwọn wàsí ìwà ń bẹ ń bẹ kọ́lọ́run bá ní ṣe dáadáa fún wọn. Àwọn ni wọ́n gba ètò ilé kéwọ́n náà sì ń lọ ó ń lọ gbogbo ìgbà ló ń tuntun sí ọmọ dáadáa nìyẹn. Bákan náà Dr. Abdulaziz ń bẹ ń bẹ Dr. Daoud ń bẹ ń bẹ àwọn méjèèjì nípa mímọ̀ alhamdulillah. Àwọn yẹn bá àwọn ọmọ Lárúbáwá ṣe ìjókòó papọ̀ wọ́n bá wọn kẹ́kọ̀ọ́ papọ̀ ní Mauritania wọ́n dẹ̀ tún gbé àwọn ọmọ Lárúbáwá ní Mauritania. Dr. Abdulaziz wọn gba fọ́ọ̀sì jáde ní
gbogbo alutania dr daud awon gba kodu jade imakan lo je be ibo won ti ko pabo olupa agba ile lo ko won ko se nti a nawo sinu won ba le ma pe oke lele ka to wa so se ko se ko dini salafi afta allah taala awon na ori de kankan ni won be lo ba ye se abo olupa agba niyan elekeji ninu won to nbere ori pa abo olupa agba won ni pe ke wa se ko mo loyan awon mo ki oyan gbogbo omo ki oyan lo to wa yan yan ni me yan ju bẹ́ẹ̀ ọba rí nǹkan kan mú ju pé bàbá wa khalifa akiola asheikh muslim muqaddam nìkan lábá nínú olùwọ́mọ olùkọ́ ọmọ kí olùkọ́ àgbà ó tó jù bẹ́ẹ̀ lọ bàbá àlùbáríkà ni bàbá náà bàbá tí ó bẹ̀rù ọlọ́run tó ṣe pé ọ̀rọ̀ wọn àti ṣe wọn wọ́n sì ń tẹ̀lé tọlọ́run àti ti ànábì sọlọ́run wa ayé wàsálà orí padà àdá àkànìyẹn kátó wá sọ àwọn dr sirajuddin lásìrà kátó wá sọ pé dr abdulrasheed buwayi dr zikrullahi shafi àti gbogbo àwọn mashayikh ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn orúkọ àbá olùkọ́ àgbà tẹ̀lébéèrè ò ní pé bàbá yìí wọn ò tún fi mọ pẹ̀lú pé mo ti kọ́ ọmọ mi ó ti tó ọmọ ọlọ́mọ ó ti wá dálé kí ó lẹ̀ pé mọ̀dọ́rọ́sàtò ìsúláàhì kì í bẹ́ẹ̀ bá ń kọ́ ọmọ tí ò dálé kí ó lẹ̀ orí parí ò lè gùn bàbá yìí tún dálé kí ó lẹ̀ gbogbo ọba máa ti ń lo lé kí ó yẹ wá ti ń kẹ́kọ̀ọ́ orí pa dáadáa nìyẹn ọba yìí tún ní odidi jẹ̀mọ́ àwọn èèyàn tí wọ́n rè tí wọ́n tọ́jú pẹ̀lú àkídà tọlọ́run àti ti ànábì sọlọ́run wà lẹ́yìn lọ́sẹ̀lẹ̀ tí wọ́n gbé iṣẹ́ ọlọ́run tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n gbé jẹ̀mọ́ ìyá ìsúláàhùn dè tó ṣe pé ẹ̀dẹ̀ bá ti ń dé ìwò bí ìgbàtà ẹwà mẹ́kà ni ìlú kan ṣoṣo nílẹ̀ yorùbá tó ṣe pé èèyàn máa rórí pa pé ìlú ìsìláàmù ni mo wà ó nílù ìwò alábọ̀ yóò ní ìdíkábéèrè pé ta ló wá dálé orí pa ṣẹ́kàtòlùbá fi leléyìí o lórí iṣẹ́ pé kọ́lọ́wọ́ bá ní kí àbá wa olùkọ́ àgbà bẹ́ẹ̀ bá rí bíríkìlà yóò wè láwàní ọkọ̀ ẹlẹ́hà sí ni bẹ́ẹ̀ bá rí kátẹ́ńtà yóò wè láwàní ọkọ̀ ẹlẹ́hà sí ni bẹ́ẹ̀ bá rí ẹni tí ń gun ọ̀kadà lọ yóò wè láwàní ọkọ̀ ẹlẹ́hà sí ni wọ́n dẹ̀ máa sọ pé ó ṣe pé orí pa bàbá yìí náà ni ló ṣe pé bàbá yìí kẹ́wọ́n bá ní kẹ́wọ́n wọ́n gbìyànjú púpọ̀ àwa tá a wà lẹ́yìn ẹjẹ́ ká wo táwa náà ó ṣe kí ni orí pa tàwa náà níwọ̀n aṣọ fáwọn ọmọ olùkọ́ àwọn sọ́tù sheikh abdullahi wípé látà sàbù ṣàgùrọ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ni ó wà fẹ́yìn lẹ́kọ̀ọ́ etí ó ṣẹlẹ̀ yìí ẹ má lérò ọ̀pá burú ló jẹ́ dáadáa ló jẹ́ fún ìlú ìwò àti inú ìjẹ̀mẹ́yẹ ìsúláàmù dé.